Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí alára kẹrìnlélógún tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ ṣé bí ẹ ṣe ń bá wa ká lọ o. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Etí tẹ wá fẹ́ fi gbọ́ eléyìí, inú yín máa wá dùn pé ẹ fẹ́ gbọ́ eré ìdárayá tí a fẹ́ lọ sórí ẹ̀ lónìí. Orúkọ mi ò yípadà o, Ajíbádé Emmanuel Olúwatómọ̀ ni orúkọ sí ti èmi. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lọ sí inú eré ìdárayá tí a fẹ́ fún yín ní òní. Ìròyìn eré ìdárayá tí a sì mú wá fún yín lónìí ni Chelsea àti Fulham tí wọ́n jọ kojú ra wọn lánàá, tí Chelsea sì na Fulham sí ní 3-2. Ìròyìn rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Chelsea ti bẹ̀rẹ̀ ìdíje Premier League wọn pẹ̀lú ìṣẹ́gun tí wọ́n lu Fulham pẹ̀lú góòlù 3-2 ní Craven Cottage. Eré náà bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kíákíá gan-an. João Pedro gbá góòlù fún Chelsea ní ìbẹ̀rẹ̀ eré, èyí tó fún ẹgbẹ́ Chelsea ní ìmúrasílẹ̀ tó dára, ṣùgbọ́n Fulham kò juwọ́ sílẹ̀ o. Joshua King gbá góòlù kan náà fún Fulham, èyí tó mú kí eré náà di eré tó le gan tó gbóná gan. Èyí tún wá mú kí eré náà kó tún gbóná ju bó ṣe yẹ lọ. Morgan Rogers tún gba góòlù fún Chelsea kí wọ́n tó lọ sí ìsinmi, nígbà tí Chelsea tún gba àǹfààní nínú eré náà. Kí wọ́n tó lọ sí inú ìsinmi, ó wá di 2-1. Lẹ́yìn ìgbà tí wọ́n wá padà dé ní ìsinmi tí wọ́n lọ, ìyẹn túmọ̀ sí ní ìdákejì second half, Cole Palmer gbá góòlù kẹta fún Chelsea, ó tún wá ṣe ipa pàtàkì nínú ìṣẹ́gun ẹgbẹ́ rẹ̀. Fulham tún gbìyànjú láti padà sínú eré náà, Gonzalo Garcia sì gbá góòlù kejì fún wọn. Èyí mú kí àbájáde di Fulham 2, Chelsea 3, tí ó sì jẹ́ kí ìṣẹ́jú tó kù nínú eré náà gbóná gan. Fulham gbìyànjú láti rí góòlù ìdọ́gba, ṣùgbọ́n Chelsea dáàbò bo àbájáde wọn títí olùdarí eré náà tó fi fọn fèrè parí ìṣẹ́gun náà fún Chelsea ní ààyè 3 àti ìbẹ̀rẹ̀ tó dára nínú ìdíje Premier League ọdún tuntun. Àbájáde kẹ́yìn ni Fulham 2, Chelsea 3. Ṣé mo dẹ̀ lérò pé ẹ̀ ń gbádùn eré ìdárayá wa? A tún mú ìmí bọ̀ ní àìpẹ́, àkúkú mẹ́yẹ bọ̀ lápò ni, díẹ̀ náà ni. Lẹ́yìn eléyìí, ìmí náà tuntun ń bọ̀. Ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ o. Ó dàbọ̀. Ìkànnì Jígí alára kẹrìnlélógún, bàbá gbogbo